أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Zoro sọ wípé ọ̀wẹ́ ogun tí wọ́n mẹ́nu bà lónìí lọ́wẹ́ ogun Hazrat Mundhir bin Amr tó tún mọ̀ sọ́wẹ́ ogun Biru Mauna. Ìṣẹ̀lẹ̀ abanilọ́kànjẹ́ yìí náà wáyé lọ́dún 4 Hijira. Àwọn kan ló wáyé ṣáájú ọ̀wẹ́ ogun Rọ̀jí, àwọn mìíràn ní lẹ́yìn ogun Rọ̀jí ni. Ọ̀wẹ́ ogun yìí náà tún jẹ́ àpẹẹrẹ ìjàmbá májẹ̀mú àti ìtàjẹ̀sílẹ̀ tó burú jáì bíi ti Rọ̀jí. Wọ́n máa pọ̀wé ogun yìí ní Sàríyà Biru Mauna. Kànga Mauna yìí wà lópòpónà Medina láti Mecca níbi kànga àwọn Banu Sulaim. Èyí sì lórúkọ agbègbè ọ̀hún. Èyí ló ṣe wọ́pọ̀ láti pọ̀wé ogun yìí ní Sàríyà Biru Mauna. Hazrat Mundhir bin Amr ló darí ọ̀wẹ́ ogun yìí náà tó ṣe máa ń pè ní Sàríyà Hazrat Mundhir bin Amr. Wọ́n sì tún máa ń pè ní Sàríyàtul Qura pẹ̀lú. Ọ̀dọ́ ni gbogbo àwọn sàábé tán lọ fọ́wé ogun yìí látàrí pé wọ́n jẹ́ kọ́rí Al-Qur'ani làwọn ènìyàn tún ṣe máa ń fọ̀rọ̀ Qur'an rántí wọn. Hadrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa ohun tó pilẹ̀ ogun yìí pa àwọn ìran Sulaim àti Ghatafan ni wọ́n tẹ̀dó sọ́wọ́ òkè àárín gbùngbùn ilẹ̀ Lárúbáwá nílẹ̀ Najd. Wọ́n á sì máa pète pẹ̀lú àwọn Quraishi Mecca látakò àwọn Mùsùlùmí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níwàkiwà wọ́n ń gbèrú. Gbogbo ọwọ́ òkè Najd sì ti kún fún májèlé ìdòdì Islam. Nínú àwọn ọjọ́ ọ̀hún tí a mẹ́nubà yìí, lárákùnrin kan Abu Bara Amri tí í ṣe kan náà àwọn baálẹ̀ Banu Amir tán wà láàrin gbùngbùn ilẹ̀ Lárúbáwá. Ó lọ rèé pàdé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Pẹ̀lú pẹ̀lẹ́kùtù àti ìṣejẹ́jẹ́ náà ṣe pé sójú ọ̀nà Islam. Òun náà ṣe bí ẹni tí ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́rọ̀ wọn, ṣùgbọ́n kò di Mùsùlùmí. Síbẹ̀ náà, ó tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam láti rán àwọn sàábé kan pẹ̀lú àwọn lọ sí Najd tí wọ́n ó fi lọ polongo fáwọn ará Najd. Mo sì níwòye pé àwọn ará Najd ò ní kọ ìpolongo yín. Wọ́n dá lóhùn pé mi ò ní gbẹ́kẹ̀lé nínú àwọn ará Najd. Abu Bara dáhùn pé ẹ má ṣe yọnu, mo ṣetán láti gba ìwọ̀ ààbò àwọn tẹ́ bá rán léra mi lórí. Ìgbà t'Abu Bara sì jẹ́ baálẹ̀ tó ní kìmí láàrin àwọn ìran ọ̀hún, wọ́n gbàfà fún májẹ̀mú tó ṣe. Wọ́n sì rán àwọn sàábé kan tẹ̀lé. Èyí ni ẹgbàá wa tó wà ní ìtàn. Nínú Bukhari ó wà pé àwọn ìran Ril, Zakwan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán jẹ́ ìran gbajúgbajà Banu Sulaim làwọn kan nu wọn lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam.
wọ́n farahàn bí ẹni fẹ́ Islam láti tọrọ pé kán rán àwọn kan tẹ̀lé àwọn nítorí àwọn ènìyàn tí wọ́n jọ̀tá Islam. Kò sẹ́là irú alátìlẹ́yìn tó ń tọrọ nínú àkọsílẹ̀ yìí, bóyá fún ìpolongo ẹ̀sìn àbí fógun. Ní ṣókí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rán wọn lọ. Ó ṣeni láàánú pé ẹ̀là ìṣẹ̀lẹ̀ Bírù Màúnà náà nípa kaṣọ́nù Bukhari pẹ̀lú léyìí tó ṣe ṣòro láti mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ṣùgbọ́n ohun tó fojú hàn nípa àwọn ìran Rail àti Zakhwan náà lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n sì tọrọ kán rán àwọn sàábé kan pẹ̀lú àwọn. Ọ̀nà táwọn ìgbàwá méjèèjì yìí ṣe lè bára wọn lọ lè jẹ́ pé Abu Bara Amri tí í ṣe baálẹ̀ kan náà lọ pẹ̀lú àwọn ìran Rail àti Zakhwan yìí, ó sì bójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ̀rọ̀ lórúkọ wọn. Torí bó ti wọnú àwọn ìwé ìtàn pójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ pé àwọn ò ní fọkànbalẹ̀ nípa àwọn ará Najd, tó sì ṣe fèsì póun ó jó nídúró wọn. Ìnira kankan ò ní kan àwọn sàábé yín. Èyí fi hàn pé Abu Bara wà pẹ̀lú àwọn ìran Rail àti Zakhwan. Láwọn tọ́kàn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ò balẹ̀ lé, Allahu a'lam, Olúwa ló mọ̀ jùlọ. Ní ṣókí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rán ikọ̀ àwọn sàábé kan lábẹ́ Mundhir bin Amir Ansari lóṣù Safar ọdún 4 Hijira. Ọ̀pọ̀ wọn jẹ́ Ansari, òǹkà wọn sì ń lọ bí 70. Ó sì fẹ́ jẹ́ pé gbogbo wọn ni wọ́n jẹ́ kọ́rí alukurani. Alákọsílẹ̀ kẹ́kọ̀ọ́ nípa ìyípo ìrètí àti akitiyan òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní gbogbo ìgbà, gbogbo àkókò ní kẹ́sìn Olúwa gbáyé kan, kí gbogbo aráyé wá sínú Islam, kan dẹrú sí Ọlọ́run, kan lè bá aṣoríire láyé àti lọ́run. Èyí ló fà á tán ṣe náà ní ìpolongo ẹ̀sìn jùlọ. Wọ́n sì máa sa gbogbo àpọn. Wọn kì í bìkítà ohun tí ò bá pèpè fún nínú ìjùsílẹ̀. Èyí ló fà á tó fi jẹ́ pé tòun ti bá ti ní kíyèsára fẹ́ wo àwọn ará Najd, wọ́n tó gbẹ́kẹ̀ lé Olúwa. Wọ́n sì rán ikọ̀ àwọn sàábé ńlá kan lábẹ́ ọ̀rọ̀ ìdánilójú Abu Bara. Nítorí ojúṣe ìpolongo ẹ̀sìn àti lọ síwájú ìyìnrere abiyì Islam nìkan náà ṣe gbèrú ìgbésẹ̀ ńlá yìí. Ní ṣókí, Hazrat Munzir bin Amr tí ṣadarí ikọ̀ jáde pẹ̀lú èèkàn nú àwọn Banu Sulaim tí í ṣe Muttalib Sulami. Nígbà tó dé Bírù Màúnà, wọ́n pàgọ́, wọ́n sì fi ìdáranjẹ ẹran ègún wọn sábẹ́ àmójútó Hazrat Amir bin Umayya Zamri. Haris bin Sima náà wà pẹ̀lú wọn. Dípò Haris, orúkọ Munzir bin Muhammad ní Ibn Hisham dá. Ọ̀rọ̀ àpilẹ̀kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kan náà tó ń wà tó jẹ mọ́wọ́ ogun yìí. Wọ́n kọ lórúkọ Amir bin Tufail. Ẹ̀là rẹ̀ lọ báyìí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọ àpilẹ̀kọ kan fún àwọn sàábé lórúkọ Amir bin Tufail. Ọmọ bàkan lárákùnrin yìí jẹ́ sí Abu Bara Amr bin Malik. Onígbéraga onígáàrú kan nù àwọn baálẹ̀ Banu Amir sì ni pẹ̀lú. Ohun tó ṣẹlẹ̀ ní párákùnrin yìí ti mọ òdodo ìpolongo òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ́kàn rẹ̀. Ó sì mọ̀ yékéyéké pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń bọ̀ wá borí gbogbo ilẹ̀ Lárúbáwá láìpẹ́. Wọn yóò sì tẹ̀lé wọn. Tó ń ti bẹ́ẹ̀, arákùnrin yìí tún ríra rẹ̀ nípò ìjọba. Báyìí lèrò àṣetánì bẹ̀rẹ̀ sí já lẹ́mìí rẹ̀ pé òun ò
lọ pé òun ò ṣe kúkú lọ bójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fúnra òun fún ìdúnàdúrà. Báyìí lórí ọ̀dọ̀ wọn tó ń wí pé mò ń yọ̀ǹda ìjọba ìgbèríko fún yín tèmi ó sì máa ṣèjọba àwọn ìlú, tàbí kí n járòlé lẹ́yìn yín. Àfàìjẹ́bẹ̀ màá fà àwọn ọmọ ogun 1000 lórí ẹṣin pupa àti 1000 lórí ràkúnmí kógun jà yín. Àwọn gbèdéke mẹ́ta yìí ló làálẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọ gbogbo ìpèpè aláfojúdi Amr bin Tufail ọ̀hún, wọn ò gbà kankan nú ọ̀rọ̀ rẹ̀, ó wá darí lófìfo. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wòye sí pótọ́ láti jàǹfààní àwọn ikọ̀ Bírù Màúnà láti pè sọ́nà ẹ̀sìn. Lára bẹ́ẹ̀ náà fi fàpilẹ̀kọ kan rán àwọn sàábé lórúkọ rẹ̀. Hadrat Mundhir bin Amir tí ṣadarí ikọ̀ ọ̀hún fún Hadrat Haram bin Milhan lápilẹ̀kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti fi jíṣẹ́ fún baálé àwọn Banu Amir, ìyẹn Amr bin Tufail. Ẹ̀láwà lákọsílẹ̀ pé Hadrat Haram bin Milhan máwọn sàábé méjì pẹ̀lú wọn. Àtìrò nìkan nù wọ́n jẹ́, orúkọ wọn ní Ka'b bin Zaid. Ọ̀pọ̀ àwọn onítàn dárúkọ ẹnì kejì, ṣùgbọ́n nínú Fathul Bari tí í ṣe ẹ̀là Bukhari, wọ́n yànnàná ìṣẹ̀lẹ̀ yìí lábẹ́ ogun Rọ̀jí, wọ́n sì porúkọ ẹ̀mẹ̀wà kejì ní Mundhir bin Muhammad. Ní ṣókí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀síwájú. Hadrat Haram ti pilẹ̀ sọ fáwọn ẹ̀mẹ̀wà wọn pé ẹ wà nítòsí, èmi á lọ bá wọn. Wọ́n bá fún mi láàbò, ó dára, ṣùgbọ́n tó bá ṣekú pa mí, ẹ̀yin ẹ darí sọ́dọ̀ àwọn ẹ̀mẹ̀wà yín yòókù. Lẹ́yìn èyí, tìgboyà ló lọ bá ọ̀tá Ọlọ́run Amr bin Tufail. Ó jókòó nígbà náà lọ́dọ̀ àwọn ènìyàn Banu Amir kan. Haram bá gbogbo wọn sọ̀rọ̀ pé ǹjẹ́ ẹ ó fún mi ní májẹ̀mú ààbò láti jẹ́ iṣẹ́ àpilẹ̀kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún yín bí? Wọ́n wí pé bẹ́ẹ̀ ni, à ń fún ọ ní májẹ̀mú ààbò. Haram bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀. Nínú ẹgbàá Musa bin Uqba, ó wí pé Haram bẹ̀rẹ̀ sí ka àpilẹ̀kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún wọn. Nínú Tariq Tabari, ó wà pé Haram bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin ènìyàn Bírù Màúnà, mo dé wá bá yín nípò ìránṣẹ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Mo jẹ́rìí pé kò sí ohun ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah. Muhammad sallallahu alaihi wasallam sì lẹ́rú sìn àtòjíṣẹ́ rẹ̀. Torí náà ẹ gba Allah àti òjíṣẹ́ rẹ̀ sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ oníbùkún Haram yìí sì ń lọ lọ́wọ́ ńgbà táwọn tó wà níbẹ̀ ṣe bí ẹni tó ń tẹ́tí gbọ́. Wọ́n á ṣẹ́jú sẹ́nìkan, ó dẹ́yìn Haram lójijì, ó gún wọn lọ́kọ̀, lẹ́yìn tó wọ̀ wọ́n lára kanlẹ̀. Ẹgbàá kan lọ báyìí pé Haram mú àpilẹ̀kọ lọ iwájú Amr bin Tufail, ẹni búburú yìí ò tiẹ̀ wulẹ̀ bójú wò tó ṣe ṣàkọlù ṣekú pa wọ́n. Ní ṣókí, nígbà tó pẹ́ Hadrat Haram ò darí, àwọn mùsùlùmí tọpa wọn lọ. Àwọn kan rìn jìnnà tán fi pàdé àwọn tó ń bọ̀ wá ṣàkọlù. Wọ́n rọ kiri ká àwọn mùsùlùmí, òǹkà àwọn ọ̀tá yìí pọ̀, ogun bẹ́ sílẹ̀, wọ́n sì ṣekú pa àwọn sàbí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ ìfikúṣẹ̀rí Hadrat Amir bin Fuhaira lójú ọ̀wé ogun yìí lọ báyìí. Ẹrú tí Hadrat Abubakar dá sílẹ̀ ni wọ́n sì tún ṣoríire pé àwọn náà wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti Hadrat Abubakar lásìkò hijira lọ sí Medina. Ibi ìṣẹ̀lẹ̀ Bírù Màúnà làwọn náà ti jẹ́rìí ikú. Ìgbà tán ṣekú pa wọ́n mú Hadrat Amr bin Umayya Zamri dé. Báyìí Amr bin Tufail béèrè pé ta leléyìí.
ó wá ń tọ́ka sápìlẹ̀ kọ̀ọ̀kan. Amr bin Umayya dáhùn pé Amr bin Fuhaira ni. Amr bin Tufail wípé mo rí tí a gbé Amr bin Fuhaira sí sánmà lẹ́yìn tán ṣekú pa wọ́n. Arákùnrin yìí ò tí ì di mùsùlùmí ńgbà ọ̀hún, ìyẹn nígbà tó fi ríran ọ̀hún. Kódà mò ń rí wọn láàrin sánmà àti ilẹ̀. Lẹ́yìn náà wọ́n gbé wọn sọ̀kalẹ̀. Ìró wọn dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, wọ́n sì fáwọn sàábé ní ìró ìṣekúpa wọn. Wọ́n á wí pé àwọn ẹmẹ̀wà yín ti fi kú ṣẹ̀rí, wọ́n sì ń ṣàdúrà pé èrè Olúwa wa bá a wí fáwọn ẹmẹ̀wà wa pé inú ìyọ́nú la wà, Olúwa sì ń yọ́nú sí wa pẹ̀lú. Báyìí lolúwa jẹ́rò wọn. Ẹgbà wa Sahih Bukhari leléyìí. Ìyapa wà lórí ẹni ṣekú pa Hazrat Amr bin Fuhaira. Àwọn kan ní Amr bin Tufail ló ṣekú pa wọ́n. Àwọn ẹgbà míì sì wí pé Jabbar bin Salma ló ṣekú pa wọ́n. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu tọ́ka sí fikúṣẹ̀rí Hazrat Amr bin Fuhaira. Wọ́n kọ báyìí pé Islam ò gbógo tàtàrí idà. Islam ò gbógo látàrí idà. Ẹ̀kọ́ tó yáyì tó ń wọni lọ́kàn tó mú wá ẹni rí yípadà tó ga jùlọ ní Islam ṣe borí. Sàbẹ kan wí pé ohun tó sọ mí di mùsùlùmí ni pé mo bá àwọn ìran ọlọ́tẹ̀ tó ń ṣekú pa àwọn 70 kọ́rí mùsùlùmí lálejò. Nígbà tó ń ṣàkọlù fáwọn mùsùlùmí, ó ń bẹnu wọn tó gun ṣóńṣó òkè lọ, àwọn mìíràn sì dìde kojú wọn. Torí pé àwọn ọ̀tá pọ̀, àwọn mùsùlùmí sì kéré jọjọ. Bẹ́ẹ̀ wọn ò lérò ìjà lọ́dọ̀. Èyí ló mú wọn ráwọn mùsùlùmí pa lẹ́yọ kọ̀ọ̀kan. Ní paríparí, wọ́n ní sàbí kan tó wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lásìkò hijira. Òun ló ṣẹ́kù tó sì jẹ́rú ẹrú tí Hazrat Abubakar dá sílẹ̀. Amr bin Fuhaira lórúkọ wọn. Ọ̀pọ̀ àwọn ènìyàn parapọ̀ gbá wọn mú. Ẹnìkan sì fọkọ̀ gún wọn láyà. Wíwọ̀ tọ́kọ̀ wọ̀ wọ́n lára báyìí ni gbólóhùn jáde lẹ́nu wọn pé fustu wa rabbil Kaaba. Mo folúwa Kaaba búra, mo ti yege. Ẹlẹ́lá yìí tí ò tí ì di mùsùlùmí ńgbà náà wí pé nígbà tí mo gbọ́ gbólóhùn yìí látẹnu wọn, ó ṣe mí ní kàyéfì. Mo wí pé arákùnrin yìí ti jìnnà sílé, ó jìnnà sí táyà tọmọ. Ó wá kojú mùsíbà ńlá yìí, wọ́n sì ń pa pẹ̀lú ọkọ̀, ṣùgbọ́n lásìkò ìṣekúpa, ohun tó wí ni pé mo folúwa Kaaba búra, mo ti yege. Ẹni yìí á ṣe èrè níbí. Wọ́n wí pé mo tàtàrí èyí béèrè lọ́wọ́ àwọn ènìyàn pé kí leléyìí, èé ṣe tó jẹ́rú gbólóhùn yìí ló tẹnu rẹ̀ jáde. Wọ́n wí pé ìwọ ò mọ̀ wọ́n ni, ọlọ́dẹ orí làwọn mùsùlùmí yìí ṣẹ́. Nígbà tó bá ń kú lójú ọ̀nà Ọlọ́run, wọ́n á máa wòye pé Olúwa ti yọ́nú sáwọn, àwọn sì ti ṣoríire ni. Wọ́n wí pé èyí lápa lára mi débi tí mo pinnu pé n ó lọ àárín gbùngbùn wọn, n ó wọ àárín gbùngbùn wọn lọ láti ṣèwádìí ẹ̀sìn wọn yìí. Wọ́n wí pé báyìí ni mo dé Mẹ̀dínà tí mo sì di mùsùlùmí lẹ́yìn tí mo kẹ́kọ̀ọ́. Sàhábà yìí wí pé wọ́n ń ṣekú pa arákùnrin kan lọ́wọ́, ó sì jìnnà réré sílùú rẹ̀, kò sí bàtàn rẹ̀ kankan nítòsí. Ohun tó tún wá ń jáde lẹ́nu rẹ̀ ni pé fustu wa rabbil Kaaba. Èyí lápa lára rẹ̀ débi pé bó bá ti ń rọ ìṣẹ̀lẹ̀ yìí débi fustu wa rabbil Kaaba, kàkà kí ìṣẹ̀lẹ̀ yìí á ṣara rẹ̀ gìrì lójijì, omijé sì máa ṣẹ̀ lójú rẹ̀. Wọ́n wí pé ìwà àti ẹwà ní Islam bá tàn ká, kì í ṣe agbára káká. Lórí gbólóhùn tó tẹnu Hazrat Amr bin Fuhaira jáde lásìkò ìfikúṣẹ̀rí,
ó ń bẹ tó jẹ́ fustu wa rabbil kaaba àti fustu wallah, ẹgbàá méjèèjì ló wà. gbólóhùn yìí sì jáde lẹ́nu àwọn sàábé mìíràn náà pẹ̀lú. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu sọ nípa rẹ̀ pé ó ti di mímọ̀ fún wa bá a ti ń kẹ́kọ̀ọ́ ìtàn pé lílọ táwọn sàábé máa ń lọ sójú ogun jẹ́ pẹ̀lú àmọ̀dájú pé ohun ìfọ̀kànbalẹ̀ àtayọ̀ nífikúṣẹ̀rí lójú ogun jẹ́ fáwọn. bí ìnira kan bá sì dé bá wọn lójú ogun, wọn ò ní rí sí ìnira, ìdẹ̀ra ni wọn á máa rí sí. báyìí la rọ́pò àwọn ìṣẹ̀lẹ̀ yìí nínú ìtàn àwọn sàábé, báwọn sàábé á máa rí ìfikúṣẹ̀rí sí ìbàlẹ̀ ọkàn. fún àpẹẹrẹ, àwọn ufas tó ń fi ránṣẹ́ sáàrin gbùngbùn ilẹ̀ lárúbáwá fún ìpolongo ẹ̀sìn. ọ̀kan nínú wọn ni Haram bin Milham. ìgbà tó lọ bá Amr bin Tufail tí í ṣe baálẹ̀ àwọn ìran Amir, àwọn ẹmẹ̀wà yòókù rọsẹ̀ lẹ́yìn. nípìlẹ̀ṣẹ̀ Amr bin Tufail àtàwọn ìran rẹ̀ kí káàbọ̀ lọ́nà àbòsí, ṣùgbọ́n kété tó fìkàlẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí í ṣèwàásù Islam. báyìí lẹ́ni ogun kan ṣẹ́jú sí kejì tí wọ́n sì ṣàkọlù fún Haram bin Milham pẹ̀lú ọkọ̀ látẹ̀yìn. wọ́n gún wọn lọ́kọ̀ látẹ̀yìn, èyí mú wọn ré lulẹ̀. kété tó ré lulẹ̀ ni gbólóhùn jáde lẹ́nu wọn pé Allahu Akbar, fustu wa rabbil kaaba, èyí ni pé mo folúwa kaaba búra, mo ti yege. àwọn ẹ̀dákẹ́dá yòókù yìí lọ kiri ká àwọn ẹmẹ̀wà rẹ̀ yòókù, wọ́n sì ṣàkọlù fún wọn. nínú ikọ̀ yìí ni Amir bin Fuhaira tí í ṣe ẹrú tí Hazrat Abubakar dá sílẹ̀ náà wà. òun náà wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lásìkò ìjìra. ẹni tó ṣe kó pápá ó padà gba Islam, ó sì máa ń fúnra rẹ̀ wípé ohun tó mú un gba Islam ni pé ìgbà tó ń pa Amir bin Fuhaira, gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀ ni fustu wallah, mo folúwa búra, mo ti yege. ìṣẹ̀lẹ̀ yìí fi yé ni pé dípò ìbànújẹ́, ayọ̀ nífikúṣẹ̀rí jẹ́ fáwọn sàábé. Jabbar bin Salama tó ṣekú pa Hazrat Amir bin Fuhaira pàpà gba Islam. ó wí pé ohun tó darí ẹ̀mí mi sí Islam ni pé lọ́jọ́ Biru Mauna, mo ju ọkọ̀ kan, ó sì bọ́ sáàrin èjìká Amir bin Fuhaira. mo rí tí ṣóńṣó ọkọ̀ ọ̀hún yọ jáde láyà rẹ̀. lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn èyí ni mo gbọ́ tó wí pé fustu wallah, mo folúwa búra, mo ti yege. ọ̀rọ̀ yìí ta sí mi létí, ó sì gbogbo lọ́kàn mi. mo bẹ̀rẹ̀ sí ní ronú ohun tí gbólóhùn yìí já mọ́. irú àṣeyọrí wo ló ṣe? mo ṣẹ̀ṣẹ̀ ṣekú pa ni. lábẹ́ ìrújú yìí ni mo lọ bá mùsùlùmí kan tó ń jẹ́ Dhahak bin Sufyan Kalbi. mo ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún un, mo sì béèrè ohun tí gbólóhùn náà já mọ́. ó wí pé ohun táṣeyọrí ọ̀hún túmọ̀ sí ni èrè àlùjánnà. ìgbà tí mo gbọ́ èyí, mo wí pé mo fọlọ́run búra, ó ti yege lóòótọ́. ó pè mí láti wọnú Islam, mo sì gba Islam. lórí ọ̀wẹ̀ ogun Biru Mauna, Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ báyìí wípé ìgbà táwọn ènìyàn dágbègbè kan tó ń jẹ́ Biru Mauna, èyí tí wọ́n pè bẹ́ẹ̀ látàrí kànga ibẹ̀, arákùnrin kan Haram bin Milhan tó jọba kan ìyá Anas bin Malik lọ láti jẹ́rìí Islam fún Amir bin Tufail tí í ṣe baálẹ̀ àwọn ìran Amir. ó sì tún jẹ́ ọmọ ọba kan, bàbá Abu Bara Amri. àwọn yòókù rọsẹ̀ dé. ìgbà tí Haram bin Milhan dé láti pàdé Amir bin Tufail àtàwọn ọmọ lẹ́yìn rẹ̀ nípò ìránṣẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, wọ́n kọ́kọ́ ní kíni káàbọ̀ àbòsí. ìgbà tó wá farakalẹ̀ tán, ìyẹn ìgbà tí Amir bin Milhan farakalẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣèwàásù Islam. àwọn ẹni bíi kan nù wọ́n ṣẹ́jú sẹ́nìkejì. ẹni yìí ló gún ìránṣẹ́ yìí lọ́kọ̀ látẹ̀yìn tó sì pa lẹ́sẹ̀kẹsẹ̀ láàyè ọ̀hún. gbólóhùn tó jáde lẹ́nu Haram bin Milhan lásìkò ọ̀hún ni Allahu Akbar, fustu wa rabbil kaaba.
tó tú Ọlọ́run, mo fi Olúwa búra, mo ti jèrè ohun àfojúsùn mi. Amr bin Tufail fi mọ́ lórí ìṣekúpa aṣojú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí nìkan. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ó ti àwọn ènìyàn ìran rẹ̀, ìyẹn àwọn Banu Amir, láti ṣàkọlù fáwọn tó kù nínú ikọ̀ àwọn mùsùlùmí, ṣùgbọ́n wọ́n kọ̀ pé àwọn ò ní ṣàkọlù fún wọn nítorí májẹ̀mú ìdúró Abu Bara. Lára bẹ́ẹ̀, Amir kó àwọn Banu Rain, Zakwan, Usayya àtàwọn mìíràn nínú ìran Banu Sulaim, ìyẹn àwọn ìran tán lọ rèé pàdé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bó ti wà nínú ẹgbàá wa Bukhari, láti ṣàkọlù fáwọn ikọ̀ péréte mùsùlùmí yìí. Ìgbà táwọn mùsùlùmí ráwọn òkúròrò ẹ̀dá tó ń tọpa wọn bọ̀, wọ́n wí pé a ò ní fàǹfà kankan pẹ̀lú yín. Ojúṣe kan látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam la bá wá, a ò wá láti jà. Ṣùgbọ́n wọn ò gbọ́ ohunkóhun, níṣe náà ṣekú gba gbogbo wọn. Báyìí ní ṣe àwọn ẹni bíi òbílẹ̀jẹ́ rí. Àkọsílẹ̀ wà lórí àwọn tán fikú ṣẹ̀rí ní Biru Mauna. Gbogbo àwọn tó kọ́ ń pa wọn nípa àwọn ogun ìgbà ìgbésí ayé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà panupọ̀ pé gbogbo àwọn tó wà nínú ọ̀wọ́ ogun yìí náà ṣekú pa yàtọ̀ sí Hazrat Amr bin Umayyah Damri àti Ka'b bin Zaid. Hazrat Ka'b bin Zaid gbọgbẹ́ lógun Biru Mauna, wọ́n sì papòdà lógun Khandaki. Hazrat Amr bin Umayyah papòdà ní sàmánì Muawiya. Orúkọ gbogbo àwọn tán kópa nínú ìgbésẹ̀ yìí kò sí lákọsílẹ̀ nínú àwọn ìwé ìtàn, ṣùgbọ́n àwọn bíi mọ́kàndínlọ́gbọ̀n wà lákọsílẹ̀ nínú àwọn tán fikú ṣẹ̀rí. Ìgbà tátẹ̀jáde yìí ò bá wáyé nípò ìwé, orúkọ wọn lè bá jáde. Wọn ò ní wulẹ̀ dárúkọ wọn nísinsìnyí torí àkọsílẹ̀ gbọọrọ ni. Nínú àwọn sàábé tán kópa lógun yìí, àwọn méjì yẹra sọ́tọ̀ láti dá àwọn ràkúnmí wọn jẹ. Àwọn ni Hazrat Amr bin Umayyah Damri àti Hazrat Munzir bin Muhammad. Àwọn onítàn mìíràn ní Haris bin Sima ní dípò Munzir. Wọ́n tajú kán rí àgọ́ wọn látọ̀kánkán, wọ́n sì ragbo àwọn ẹyẹ tán fò lókè. Wọ́n gbàgbọ́ yé àmì aṣálẹ̀ yìí dáradára, ẹsẹ̀kẹsẹ̀ ló yé wọn pé ogun ló ń lọ lọ́wọ́. Ìgbà tán darí, wọ́n gán ní ìtàjẹ̀ sílẹ̀ àwọn òkúròrò aláìgbàgbọ́ ọ̀hún. Ìgbà tán rí eléyìí látọ̀kánkán, àwọn méjèèjì jíròrò lórí ohun tí wọ́n ní láti ṣe. Ìkànnì wọn wí pé a ní láti sá kúrò níbí lọ sí Medina ká lọ kérò fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n èkejì kọ̀, ó wí pé n ò ní sá níbi tádarí wa Munzir bin Amir ti fikú ṣẹ̀rí. Báyìí ló bẹ́ sóde, ó jà, ó sì fikú ṣẹ̀rí. Èyí wà nínú Sirat Khataman Nabiyyin. Yàtọ̀ sí Hazrat Amr bin Umayyah Damri, arákùnrin mìíràn náà tún rúlà. Ó jẹ́ni tí ó ń tiro. Ka'b bin Zaid lórúkọ rẹ̀. Àwọn àrọ́bá kan ní wọ́n ṣàkọlù fáwọn náà, àwọn kèfèrí ṣàkọlù fún wọn. Hazrat Haram bin Milhan ni wọ́n bá kọ́wọ́ rìn. Ìgbà tán gbọgbẹ́ tó pọ̀ làwọn kèfèrí fi wọ́n sílẹ̀ níwòye pé wọ́n ti kú, ṣùgbọ́n tó ń ti bó ti gbọgbẹ́ tó, ẹ̀mí ṣì kù lára rẹ̀. Wọ́n gbé wọn yọ láàrin àwọn sàábé tán ti kú. Wọ́n sì ṣẹ̀mí títí tí wọ́n fi fikú ṣẹ̀rí lógun Khandaki. Nípa bọ́n ṣe mú Hazrat Amr bin Umayyah dé, àkọsílẹ̀ wà pé ìgbà tó mú wọn, wọ́n béèrè ìran wọn. Wọ́n dáhùn pé ará Banu Mundir ni àwọn. Lórí èyí, Amr bin Tufail gbá wọn mú, ó sì gé irun iwájú orí wọn. Lẹ́yìn náà, ó dá wọn sílẹ̀ lórúkọ ìyá rẹ̀ tó ti dá májẹ̀mú àti dẹ́rù kan sílẹ̀. Báwọn Lárúbáwá bá ti gbá ni mú, wọ́n á gé irun iwájú orí ẹni tán bá fẹ́ dá sílẹ̀ lábẹ́ àánú. Lẹ́yìn èyí, Amr bin Umayyah fibẹ̀ sílẹ̀ títí tán fi dé ibi ibòji
wọ́n fi débi ibòjì kan láti sinmi. Àwọn méjì mìíràn wá bá wọn níbẹ̀. Amr béèrè ẹni tán jẹ́. Wọ́n wí pé ìran Banu Amir làwọn. Nínú ẹgbàá mìíràn ìran Banu Sulaim náà pera wọn. Àwọn méjèèjì yìí ti ní májẹ̀mú pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pé àwọn ò fún wọn láàbò. ṣùgbọ́n Amr bin Umayyah ò mọ̀ nípa májẹ̀mú yìí, ó sì ṣekú pa àwọn méjèèjì. Ó ń retí kán sùn. Ìgbà tí wọ́n sùn lọ, ó ṣe ikú pa wọ́n. Ohun kan tó wà lẹ́mìí rẹ̀ lásìkò náà ni pé látàrí ìṣekúpa wọn, òun bẹ̀ san àwọn ẹmẹ̀wà òun tán fi kú ṣẹ̀rí lọ́wọ́ àwọn Banu Amir ni. Lẹ́yìn èyí, ìgbà tó déwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tó sì kẹjọ ohun tó ṣẹlẹ̀ rò àti bó ṣe pa àwọn méjèèjì ọ̀hún, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wí pé ó ti pa àwọn ènìyàn méjì kan tá a gbọ́dọ̀ sanwó ẹ̀jẹ̀ wọn. Báyìí lòjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sanwó ẹ̀jẹ̀ wọn. Lórí ìṣekúpa àwọn sàábé, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wí pé ìṣe Abu Bara lélẹ́yìí, èyí ló fà á tí ò ṣe tẹ́mi lọ́rùn láti fa àwọn ẹmẹ̀wà mi ránṣẹ́ pẹ̀lú rẹ̀. Mo ti lálàá ṣe pé àwọn ìran ọ̀hún lè ṣe wọ́n lọ́ṣẹ́. Ó bà Abu Bara lọ́kàn jẹ́ púpọ̀. Pọ́mọbàkọ òun ló jàǹbá májẹ̀mú ààbò òun. Àbáyọrí rẹ̀ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sì tún bà lọ́kàn jẹ́ pẹ̀lú. Èyí ló mú ọmọ rẹ̀, ìyẹn ọmọ Abu Bara, Rọ̀bíà, ṣàkọlù fún Amr bin Tufail tí í ṣe ọmọ ọbàkan bàbá rẹ̀. Rọ̀bíà gún lọ́kọ̀ nítan. Èyí múré bọ́ látòrí ẹṣin. Amr kérora, ó sì wí pé bí mo bá kú, ọrùn Abu Bara lẹ̀jẹ̀ mi wà. Bí mo bá sì rúlà, màá fúnra mi bójú tálámọ̀rí mi. Amr bin Tufail sì ṣẹ̀mí lẹ́yìn àkọlù yìí. Igun òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ló bá eléyìí tó ṣe farakásá àjàkálẹ̀ àrùn, ó sì papòdà nípò kèfèrí. Ní ṣókí, Abu Bara lọ́wọ́ nú ẹ̀. Òun ló yẹ kó ti kọ́kọ́ yọjú láti dá wọn lẹ́kun. Ní ti Abu Bara, Amr bin Malik, ẹgbàá méjì ló wà. Àwọn kan wí pé sàbẹ̀ ní fàpẹẹrẹ. Ẹgbàá kan wà pé Abu Bara, Amr bin Malik lọ pẹ̀lú àwọn mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n náà ìran Banu Bakr àti Banu Jafar láti pàdé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n sì yan Amr bin Malik àti Dhahak bin Sufyan Kilabi lájẹ́lẹ̀ fáwọn Banu Bakr àti Banu Jafar. Ẹgbàá yìí fi hàn pé wọ́n padà di mùsùlùmí. Lọ́nà míì ẹ̀wẹ̀, àwọn ẹgbàá kan l'Abu Bara ò di mùsùlùmí. Èyí yòówù jẹ́, àwọn ẹgbàá méjèèjì yìí ló wà. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ lórí èyí pé bí ọwọ́ ìgbà kan náà ló já sí tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àtàwọn sàbẹ̀ wọn gbúrò ìṣẹ̀lẹ̀ Raji àti Biru Mauna. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí bà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ́kàn jẹ́ púpọ̀, débi táwọn ẹgbàá jẹ́ kó yé ni pé ohunkóhun ò bà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ́kàn jẹ́ bí ìṣẹ̀lẹ̀ yìí rí ṣáájú àbí lẹ́yìn rẹ̀. Ó dáni lójú pé ìṣekúpa àwọn sàbẹ̀ bíi 100 lójijì lábẹ́ ẹ̀tàn, pàápàá jùlọ páwọn sàbẹ̀ tó tún jẹ́ hufaz alukurani ni wọ́n. Agbo aláìní olùfarajìn sí ni wọ́n ti wá. Èyí kì í ṣe ohun kékeré, kódà lójú ìwàkiwà tó ń jà rìnrìn nínú àṣà àti ìṣe àwọn Lárúbáwá. Nítòjíṣẹ́ sallallahu alayhi wa sallam, ìròyìn yìí ò yàtọ̀ sí ìpàdánù ọmọ 100. Kódà ó jù bẹ́ẹ̀ lọ, torí ìbáṣepọ̀ ẹ̀mí jọjú lọ́dọ̀ ẹni ẹ̀mí ju ìbáṣepọ̀ ara lọ́dọ̀ ẹni ayé lọ. Lára bẹ́ẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ yìí bà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ́kàn jẹ́ púpọ̀, ṣùgbọ́n síbẹ̀ náà sùúrù lẹ̀kọ́ Islam. Ìgbà tán gbọ́ ìròyìn ọ̀hún, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wí pé inna lillahi wa inna ilayhi raji'un. Lẹ́yìn náà, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dákẹ́. Wọ́n sì wí pé iṣẹ́ ọwọ́ Abu Bara lélẹ́yìí jẹ́. Mo kórìíra àti fàwọn ẹni yìí ránṣẹ́, bẹ́ẹ̀ sì ni mo nífiyèsí àwọn ará Najd. Ìṣẹ̀lẹ̀ Biru Mauna àti Raji ṣàfihàn ibi ìkórìíra àti ìdọ́ta táwọn ìran Lárúbáwá ní lọ́kàn wọn fún Islam àtàwọn ènìyàn rẹ̀ gbóná dé. Ó lè débi pé wọn ò ní bìkítà láti parọ́, dètè àbí dẹ́tàn tó tàbùkù jùlọ tó ń ti gbogbo òye àti fiyèsí àwọn mùsùlùmí, nítorí pé
wọ́n lérò rere fara yòókù gẹ́gẹ́ bákejì onígbàgbọ́ ṣe ní láti jẹ́. Wọ́n á kó sínú páńpẹ́ wọn nígbà mìíràn. Àwọn hufaz alukurani tó ń jólùfarajìn fún ìjọsìn rí, wọ́n á forú wọn ṣèjírẹ̀bẹ̀. Wọ́n á jókòó sí kọ̀rọ̀ mọ́ṣáláṣí fún ìrántí Olúwa. Aláìní tálákà ni wọ́n jẹ́. Àwọn òkúròrò kèfèrí yìí wá tàn wọ́n jáde nílẹ̀ wọn lábẹ́ àwáwí pé wọn ò kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Wọ́n bá wọn lálejò tán, wọ́n á pa wọ́n nípakúpa. Kò sí ní tó lè tán ìbànújẹ́ yìí fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Síbẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ò gbógun tako àwọn òkúròrò apanirun ọ̀hún. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ rọ̀jí àti bírù màwọ́nà, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam bẹ̀rẹ̀ sí ka kùnúùtù lórí ìrun fódìdí oṣù kan. Ẹgbàá kan lálẹ́ kan náà lòjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam gbọ́ròyìn ìbànújẹ́ bírù màwọ́nà àti rọ̀jí. Ète àtẹ̀tàn náà fi pa àwọn sàábé nínú ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí. Àwọn sàábé 10 náà wà nínú ìṣẹ̀lẹ̀ rọ̀jí, 70 sì làwọn tìṣẹ̀lẹ̀ bírù màwọ́nà, tí 2 péré nínú wọn mórí bọ́. Ènìyàn lè ṣòdiwọ̀n ẹ̀dùn ọkàn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lórí ìṣẹ̀lẹ̀ bírù màwọ́nà látàrí ẹgbàá kan tí Hadrat Anas tí wọ́n mú wá, tí wọ́n wí pé wọn ò rí kòjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam níwàrírí bí èyí tán ní fáwọn tán fikú ṣẹ̀rí ní bírù màwọ́nà rí. Fódìdí oṣù kan lòjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe ń ka kùnúùtù ní fájìrì, lẹ́yìn tó fi ń fa àwọn Rail, Zakwan àti Banu Lahyan rí. Hadrat Anas bin Malik rárọ̀ bá pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣàdúrà tako àwọn ìran Rail àti Zakwan fóṣù kan. Àwọn gbólóhùn àdúrà ọ̀hún wà lákọsílẹ̀ nínú Sahih Muslim báyìí pé ìrẹ́ Allah bá ní fègún rẹ̀ lé àwọn Rail àti Zakwan àti Usayya tó gbọ́nrí sí Olúwa àti òjíṣẹ́ rẹ̀. K'Olúwa ṣàánú àwọn ìran Gifar, kó sì dáàbò bo ìran Aslam. Lórí ìròyìn rọ̀jí àti bírù màwọ́nà tó dé bójíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ pé lẹ́yìn tí ìròyìn yìí dé ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tẹ̀síwájú láti máa ṣàdúrà lórí ìrun òwúrọ̀ fún àwọn 40 ọjọ́ léraléra. Wọ́n sì máa sun ẹkún síwájú Olúwa. Wọ́n á máa dárúkọ àwọn ìran Rail, Zakwan, Usayya àti Banu Lahyan lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n á máa wí pé ìrẹ́ Olúwa mi, wá ṣàánú wa kí o sì dẹ́kun àwọn ọ̀tá Islam, àwọn ọ̀tá òkúròrò Islam, ọlọ́kàn líle tán tàjà àwọn mùsùlùmí sílẹ̀ láìlẹ́ṣẹ̀ níwòye àti pẹ̀sìnrún. Èyí ni ìṣẹ̀lẹ̀ ọ̀wẹ́ ogun bírù màwọ́nà. Mo ń pè tó yẹ yín ṣàdúrà léraléra fáwọn ará Palestine tó ń hùwà ìbàjẹ́ ilé lórí, k'Olúwa tètè ṣe ètò àti gbá wọn oníwà ibi ọ̀hún mú. Wọ́n ń pa àwọn ẹni jẹ́jẹ́ yìí gẹ́lẹ́ bó ti ń pa àwọn sàábé. Wọ́n ń tàn wọ́n jẹ lórí bó ti ń kó wọn láti ibì kan sóbòmíràn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n á ju ìdà olóró sáàyè ọ̀hún. K'Olúwa ṣàánú. Ẹ tó ṣàdúrà fún pò aráyé lápapọ̀, torí níṣe náà tara ṣàṣà lọ sójú ìparun. Àwọn ewu ìbẹ́sílẹ̀ ogun sì túnbọ̀ ń pọ̀ sí i. K'Olúwa dáàbò bo àwọn Ahmadi lágbàáyé nínú ipa àti ewu ogun ọ̀hún. A tó ṣàdúrà ní pàtó fáwọn Ahmadi tó ń gbé Pakistan. Nǹkan tó bọ̀ ń le fún wọn lásìkò yìí, k'Olúwa ṣàánú, kó dóòlà wọn lọ́wọ́ àwọn ajẹninípa. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر